tẹ̀jú mọ̀pà lílé ọlọ́run máa yé Gladys ọlọ́run máa yé kí ṣe bẹ́ẹ̀ dé lónìí Gladys mọ̀mọ́ rẹ̀ kò wí ń wá ọ à ń bá ń kí ọ àì ọ̀kú bẹ́ẹ̀ dé lónìí Gladys ọmọ agẹ́lìṣe ọní garagara ìjọ bí ọní gbogbo yagbanẹ̀ dárí ẹwà ọ̀hún róró lídìí ìdè rọ̀rọ̀ lídìí aha ìjọ ọbádọ́fún ìjà rábà jàsìjàsìn ọmọ bíọ́nù ọ̀ngbàgùn àlàpà ìgbà rèrèkèlè tí àrígún arèrèkègùn ọmọ olísù àdọ̀ gbogbogbò gbẹ ọmọ agẹnà ìmọ̀hún wọn Gladys wàdú ọmọlẹ́lá arógò ṣáájú ológo náà ọ̀rọ̀gò rẹ̀ bàjẹ́ lílé yà wàdílẹ́lá lílé bàbá wàdílẹ́lá happy birthday to you mọ̀mọ́ rẹ̀ kò wí bá ń wá ọ mọ̀mọ́ wò fẹ́ wò sí àwọn ọmọ mama Gladys ọ̀nà ọba ṣẹ́gun sí òun kì í gbádùn ọ̀bẹ lórí Gladys wà dùnnú lórí Gladys wé òsunkún wà fáyín tì báyìí àjẹun ọmọ happy birthday to you Gladys ọlọ́run máa yé Okun Diva is here greeting you.